صدق الله العظيم. يا عفو يا الله، يا عفو يا الله، يا رؤوف يا الله، يا رؤوف يا الله. أوصيني أن أذكرني متك الذي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين. ربي أوصيني أشكرني مدك التي أنعمت علي وعلى والدي ولعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين. قال الحمد لله الذي أبهن الأسنى إن ربنا لغفور شكور. أقول الحمد لله الذي أذهب عنا الأسنى إن ربنا لغفور شكور. ربي أدعني مدي على سيدكي وارجني مخرج سيدكي وجعلني من لدنك سلطانا نصيرا. وقل رب ادخلني مدك على صدق وخرجني مخرج صدق وجعلني من لدنك سلطانا نصيرا. امدا وشكرا سيرا وجارتا أمدا وزكرا سيرا وجارتا لله رب العالمين. أمدا وزكرا أمدا وزكرا سيرا سيرا وجارتا أمدا وزكرا سيرا وجارتا لله رب العالمين. أمدا وزكرا أمدا وزكرا سيرا وجارتا أمدا كريتون لا سيدانكم ولا إن كفرتم إن حساب لا سديد. أدوك فلون الحمد لله الله أبا مسا قوة الحمد لله أدوك أسيس أمدون الحمد لله إن واتي تفسير تنلو لسي أندا قريفون awan belon pe ko aja pade tafsir le mi agbara nikan ododun ibe ba sagbara olohun ohun ni oba to se wa ku lati si titi dodun yi adupe mi po se wa ku lerile olohun awa dupe pe lati si na titi dodun yi elomi wala yeti ba fitina ti ba o ti lalasi
o ti gbe ko ni minla anabi ibrahim o ti ko nu islam ọba alakeji ni pe gbadi ramadan o tun de ọba aleri islam na ni ọpẹ ẹlẹkẹta òun ni ọpẹ alekun ọlọrun ọba to se fẹ nikọkan wa ọpẹ alada ba se pade lọdọọdun ba se ma pe lọdọọdun tọlọrun ni ka wa pade lọdun yi tọlọrun ni ka pe lọdun yi laaye yi lati le gbọ tẹti gbọrọ ọlọrun ọba ba se ma n gbọ ọlọrun kọ wọla islam kọ wọla nabi muhammad sallallahu alaihi wasallam tọlọrun fi islam na wa wọla gbogbo awọn ti wọn fi islam sisẹ láti gbàtà nabi ti lọ lẹ́lẹ̀ sayidi abubakiri sayidi usman sayidi umar sayidi ali karamallahu wajahu gbàtà lọ tán kọ àwọn tábì àwọn tábì yìí tábì yìí tí wọ́n ń gbàtà fúnra wọn gbogbo àwọn àhímà àwọn afẹ́ ẹlẹ́sìn ni máàlìkì ni sáfìyìn ni anàfin ni anbali ni ọlọ́mọsá yọnu sí wọn ọ̀dọ́dọ̀ àwọn kọ̀ọ̀kan nínú àwọn afá ta gba mímọ lọdọ wọn tí wọn máa ń se irúṣẹ báyìí lásìkò yìí wọn ò ṣe wáàsí lọsàn wọn ò ṣe wáàsí lóru akọmọ kéwìnú akọmọ lẹsìn ní ọlọmọsá yẹnu sí gbogbo wọn. ẹ ń ní ọjọ́ a máa pàdé ramadana pé wọ́n di aláhùn tahalahanihun wà á jásá ahun mẹ́ni ọ̀há. Asana alama badi gibudana samana ya habiba kodi dadala wadana ya habiba kodi dadala wadana marhaba ya sara saumi walana kullama kibalita wana marhaba mi malakuti likarami birayahina tafuku zamana Gabuna, why is the lamb so
Ramadan ewe ko ma o le ko ma rora alejo keni bo ba ti de nke ti de to ba ti de averiji ti de to ba ti de anu ti de lo je pe latodun kan to ti lo ama lara aze dalama kodigi bita anna zamana ya bi wo Ramadan to sara fun wa awa ka otiti olo bo si yegere ni sawali de boyo uni koja Ramadan to le kada di boyo uni koja Ramadan to ka feja di boyo uni koja Ramadan atobe ti lati muharram sabari lo be obi la wa lo be obi itani lo be Jumada Huda, Jumada Dani, Rajab, Awangun, wherever. Over the Saban, you want to let us see what you talk about the Ramadan. I kodita dala wa dana oyosu wa gule wa dana bo si oju awon na ni ko sumo wa ko mo bo wa pele pele mama ya sara zami wala na kullama akibal dawa wana kullama akibal dawa wana
سواقني ولا بيا شر سود ولا نا كلما أقبل تراه وانا Ọlọ́run ọba inú Ọ̀rọ̀mọdé ana ni láti. Wàṣẹ́ ìtọ́nu fi. Ẹnu Ọ̀rọ̀mọdé ana ni bí. Mi ga Ọ̀rọ̀mọdé ana ni bí. Gbogbo ẹ̀yàn ti mọ̀ pé Ọ̀rọ̀mọdé ana ni bí. Mi ga Ọ̀rọ̀mọdé ana ni bí. Gbogbo ẹ̀yàn ti mọ̀ pé Ọ̀rọ̀mọdé ana ni bí. Gbogbo ẹ̀yàn ti mọ̀ pé Ọ̀rọ̀mọdé ana ni bí. Gbogbo ẹ̀yàn ti mọ̀ pé Ọ̀rọ̀mọdé ana ni bí. Gbogbo ẹ̀yàn ti mọ̀
tọba látọ̀dọ̀ wa. Kọ̀bùlà náà sọ mú wa kọ́ mú wa tàlá. Bàbá náà màwẹ́ gbà wọ́n gbàwẹ̀ síwájú wa. Bàbá náà màlùkùnrin ní ká máa tẹ̀síìrì ṣe wọ́n sì tẹ̀síìrì síwájú wa. Wà kọ́ mú kúrúbà tàbí ká bá má tú ọmọ náà. Kúrúbà tàbí ká bá má tú ọmọ náà. Wọ́n gbà wẹ̀ wọ́n sì tẹ̀síìrì kúrúbà tàbí wọ́n fi wọ́n kẹ́kọ̀ọ́ fi síwájú wọ́n lọ́wọ́ ni wọ́n sì kú lẹ́ni tó gbà ni. Wọn ò ṣe débì kankan tó gbẹ̀yìn wọn tí ọ̀dà ni wọ́n kú ní múmi ní lẹ́ni tó kàn wọ́n balẹ̀. Àlè lórí yóò ṣẹ̀ríbù náà ìmọ̀ wú. Àlè bá já síwájú gbogbo wọn. Àlè lórí wọn lára sékè Ádámù. Yọlá tó àlá. Àwọn ní àlẹ́ ni àkọ́kọ́. Bá a bá ń dàpọ̀ àwọn àfa, a máa dàpọ̀ Máríkì, a máa dàpọ̀ Sàfihì, a máa dàpọ̀ Ànẹ́fì. A máa dákọ̀ àǹbàlí àmẹ́ni kankan nù wọn. A máa ma sékè Ádámù. Ìta bá gbóòórùn lára Máríkì. Tí wọ́n bá ní Máríkì ni ìbẹ̀ lára sékè Ádámù. Èyí wọ́n ní Sáfìyí ni ìbẹ̀ lára sékè Ádámù. Èyí wọ́n ní àǹbàlí ni ìbẹ̀ lára sékè Ádámù. Sékè Ádámù ni Másálù lè hà lá. Alẹ́ lórí ṣẹ̀ríbù náà ìlmọ̀ yóò wà bílẹ̀ fàrókè kọ́dí sá. Agbọ́tán àfa náà ni àsìkò àti rárá àsàfà níbẹ̀ àmájísé Ádámù kìí ṣe bíbọ́ àríṣe Ádámù ni àbá wọn wọn kọ wa agbọ́lẹ́nu wọn ṣẹ̀ríbù náà. A sì mú nínú ma wọn wọn nù wá lómi mímọ́ kí wọ́n tó lọ dán lọ́hùn. Wọ́n fi lè fa rògbò kọ́ni sá. Bàbá wa ṣe Umaru Faruk. Aláwọ̀ tààlà àná. Ọba ni a kọ́ káfíntà ń jọ́nà náà ní ìta máa kan jùlọ ní náà. Lọ rahmatulọ. Bàbílì Faruk. Kọ́dí sanna lánàá ọ̀nà tá a ní yà wọ́n filẹ̀ fún wa. A bá wọn lọ́nu ọ̀dọ́ wọn láti pẹ́ yìí tá à ń se yìí. Àwọn ni wọ́n la ọ̀nà náà kalẹ̀ pé ọ̀nà tí wọ́n fẹ́ kẹ́ tọ̀ ní. Àkàsà sí dìgbò yá wé àkùnmọ́ bímàlì wà gá. Gẹ́gẹ́ bẹ̀ wá ní bàbá jẹ́jẹ́ alimiskinu bí láì. Ọmọ jẹ́ sá pé wẹ́ àkùn ọmọ ṣe yí kákó ẹ̀mẹ́ ni tí ń sọ ní. Máàlì níbi gíga kí lọ ga nílé Ọlọ́run. Wà gáyé àtúmọ̀ náà. Bí a bá ti rí bàbá kọ́ mọ̀ wà kankan mọ́. Gbogbo jẹ́yìn awa bàbá ni gáyà rẹ̀. Kọ́ bá fẹ́ wọ́lọ̀ ń bàbá ni gáyà rẹ̀. Kọ́ bá fẹ́ wàmà bàbá ni gáyà rẹ̀. Kò sí jẹ́yìn awa láyé wà gáyé àtúmọ̀ náà. Wà ti já ní wọlé máa mú lébá láyé. Tó ń bà sáadá tó rà wá di iná. Tijani. Tijani. Mọ̀lára ṣèké Amada Tijani. Abala ti sumusule awali na wasa suna. Abada ilale abadila. Tata falu. Abada ilale abadila. Sọ́lẹ̀ awali ní wa samsuna ọ̀run àwọn ẹni àkọ́kọ́ ó ti wọ̀. Àfàlà tí sọ́lẹ̀ awali ní wa samsuna. Àbàdà ilà.
gbogbo àwọn tí wọ́n ti lọ pátápátá òòrùn wa ó ti wọ̀ wàsámsùn náà àmọ́ òòrùn tàwa. Bẹ̀rọ̀gbèrè ni kò lè wọ̀ kèé zóònù tí wọ̀ kò ní wọ̀ ṣé o ti já ní nìyà lọ́jà sọ pé wọ́n ti já ní wálé ìmọ̀ àwọn. Wọ́n ti já ní wálé ìmọ̀ àwọn olùkọ́ láyé tó ń mọ̀ sáadà tó rọwọ́ bí náà lànà. Tó ń mọ̀ sáadà tó rọwọ́ bí náà lànà. Ṣé o ti já ní ọlọ́mba kẹwàá? Wálé ìmọ̀ se o ti di anita anita ko se ibrahima ọlọrun ni bá a bá ti ń dá ko se o ti di ani àfi ká dá ko mọlánà se ibrahima ìyá nítorí se ibrahima ni sọ ibùdó fayidá tó alukumurọ sọ ibùdó fayidá tó alukumurọ wọn wá fi ahiri sahamani taati ibi fayidá tó. Tọ́pẹ́ yóò fi wà bẹ́ẹ̀. Wàbí àkìrí sẹ́mẹ́ni tàbí ìbìbẹ̀ ìlọtí. Olùkọ́ máa ń lọ sí ti fi ayèrè sàmánì tó bá dàbí ìgbà tó fẹ́ rẹ̀. Tàbí ìbífẹ̀ ìdọ́tí. Fẹ́dọ̀ bàdé wà tún nàró ẹ̀. Fẹ́dọ̀ náà ni bọ̀dá náà ṣe àlà ájì Ibrahim Alayyá. Ìyẹn ní fi ń já gbé wá ti já. Wà ti já ní wọlé ìmọ̀ àwọn sadat àwọn rọra dina lana àwọn tí wọn gbẹ sí ìwà àwọn awon náà làwọn sadat ọhún. Amadu wa sabi ni kọbi lawo ma le ko ga lo jẹbi ya sanana. Akọkọ wa Hamadu Hanbali àti Imamu Sabi onítúwájú àwọn méjèèjì Maliki Kanu jẹmi a sanadana olu ma le kisiwaju wọn olu gbogbo àwọn taawi yìí àwọn náà musu na wa àwọn wọn la ọ̀nà tán yìí ni wọn là á sílẹ̀. Àwọn dàbí nàrán máa ní ndébí kúrú hàn mọ́ ìnáwó bẹ́ẹ̀. Abu Hanifa Agbafanu ń jí pé Wabdahu Abdul Nuhmani ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ abala bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ọ̀dọ̀ Abu Numani láti bẹ̀rẹ̀. Ndedi kuru hàn iná wo bi dèkè kọ́bílà kọ́bílà. Isẹ́lẹ̀ ẹ̀rú gangan. Mamba wòle yorùfà. Sọlọ́láhu alayhi wa sallam. Ọlọ́mbà wa kí anábì wa Muhammad. Ó yà mí mokuta wa ná abada bí sẹ́bi ilẹ̀lá ìdúrà wa ná. Ọlọ́mbà wa jẹ́ ẹ̀dọ́ ìpọ́dọ̀ gbogbo ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ pátá. Ó jíṣẹ́ ọlọ́run ọba ó ṣe é lọ́sàn-án. Ó ṣe é lówùwọ́ ó ṣe é lóru kò sígbà tí ó fi àsìkò kan fi lẹ̀ tó fi ní ìsinmi fún ṣe ọlọ́run ó ṣe é fọ́fi lọ bọ́lọ́run ọba ni. Wọ́n kẹta kàlẹ́ àlùwọ́ sọ́ọ̀bù mara ràmàtúláhì àlẹ́yẹ mú wà lánàá. Ràmàtúláhì àlẹ́yẹ mú wà lánàá. Nàbí báwa káwọn
wọ́n akáwọn ikẹrẹ gẹ wọn ọlọrun mọsa se lori wọn ba dawọ kẹrẹ lori wọn wala na tawana o wala be mudana sheki amsa barbu ọlọrun mọsa ke baba na gẹgẹ bi izata ma wa se lodo dun lai to be ja ji pe wo do nu ko kan ne ama fe ni topic ايتا سيبان تو قجا اوني اسلام والهلوك ايتا امبي لسين اتوا نتي توري بي بروبلم اوپو لاي ايتا واي غان اي بروبلم ني الله سي تي جوي وا بي اي بروبلم لاي تا واي إن القرآن أن لا أقسم بهذا البلد وأنت حل بهذا الولد ووالد وما ولد وما المؤمن لكن الإنسان في كبد لقد لكن الإنسان في كبد ألم تقل لا أقسم بهذا البلد ọ̀rọ̀ anẹ́bìrì ọlọ́run fẹ́ sọ àmọ́lọ̀ ma bí ṣe kàmì ẹ̀dá tí ó mú wálẹ̀ ó rí pé ipò burú jù ni wọ́n sọ fún anẹ́bì inú ẹ̀ bàjẹ́ ìbànújẹ́ kan bẹ títú wá fún ẹ̀mí pínpín òun ni ìbànújẹ́ pé wọ́n ní ọmọ àlè mi ta ni ìran bá bá jẹ́ lẹ̀ wọ́n ma tó ní bíbí tó níran yìí inú ànábi wa bá jẹ́ wọ́n sì ti máa bu ilé ibú tó pọ̀ bẹ́ẹ̀ inú ẹ̀ ni wọ́n pè ní wèrè wèrè ni ó tún bẹ̀rẹ̀ ní ogun nù orin sí lànà amẹ́lẹ́yìn ó dun ọlọ́run gan ẹ sì ti lánàá padà kẹ́ pé lọ́ọ́ máa lè torí bọ́lọ̀ wá fẹ́ kílẹ̀ ànábì ọwọ́ torí ẹ̀ búra ìlú yìí náà mo ti búra yẹ̀pẹ̀ ìlú yìí tẹ́ntẹ́ ni èmi ọlọ́run bá mo fi yẹ̀pẹ̀ ìlú máka ìlú fi búra. wọ́n gba ìlú bí azali balẹ̀. ibà ẹnìkan lẹ́tọ̀ sí ọ ẹnìkan lẹ́tọ̀ ju ọ lọ ní fìlì kò ṣiṣẹ́ ẹni tọ́ lẹ́tọ̀ ju ànẹ́ muhammad lọ nínú máka yìí ojúlówó ọmọ máka. Wàwálìdí ni wà máa wálàdà. Wàwálìdí wà máa wálàdà àti wọ tí wọ́n bí àtàwọn tó bí ọsẹ oríjìnà ọmọ ọkọ ni hélónù ní àṣàlùbàdà. Ẹ jẹ́ ìwé ànábìá muhammad àtàwọn tó bí oríjìnà ọmọ ọkọ ni ẹ. Ike kèéṣe wọn nìkan o. Kèéṣe wọn nìkan. Àwọn tó bí ọdọ ọmọ mẹ́ka yìí ni wọ́n. Àwọn bàbá tó bí ọmọ mẹ́ka yìí ni wọ́n. Kátó tọ́ sí máka ìlú yìí lọ. ọ̀wọ́ ẹ̀jẹ̀ ń tọ́lọ́ tọ́ sí máka ìlú yìí lọ. lakọ́lẹ̀ gbọ́dọ̀ kí n lè ṣe ànábì kábàdẹ̀. ọlọ́lẹ̀ ìgbọ̀ kàfẹ́ kọ́ máa gbé. lakọ́lẹ̀ gbọ́dọ̀ kí n lè ṣe ànábì kábàdẹ̀. mo dá yín sínú trọ́bù. inú pírọ́blẹ̀mù mo dá yín sí. pírọ́blẹ̀mù náà lẹ́sìn máa fà tẹ́sí kù mẹ́. ọba tó dá wa ló ti dá mà yí pé. alákínà lè sa ànàbí kábàdẹ. ọba tó aṣọ bẹ́ẹ̀ fún wa ibi alákínà lè sa ànàbí fi kábàdẹ ibi mo dá yín sínú pírọ́blẹ̀mù ayé ìfura rẹ̀ pírọ́blẹ̀mù mi ọlọ́run náà ló mú hálùwà yàní pé solution kí n solution pírọ́blẹ̀mù yìí ọlọ́run ní solution pírọ́blẹ̀mù mẹ́ta náà ni ibi tẹ́ wà yìí mẹ́ta náà solution rẹ̀. Alẹ́ yín ni mú. Lakọ́kọ́ knowledge wisdom amúra ìtẹ́ fi lónù. Àwa sọ̀rọ̀ múra lẹ́sì. Ìwọ̀n bí ẹ̀yin náà ní ìsèkílọ̀ ẹ̀kọ́ kan.
lọ́gàn nọ́lẹ̀dì ni lèmi jágbe ìjọ ìtẹ́lẹ̀ lórí lọ́dún láì ní pé alìsílám wàlẹ̀ ìlìm alìsílám wàlẹ̀ ìlìm islam and knowledge. الإسلام والعلم الإسلام والعلم جاي بابي دا على قلبنا هنا نقول إسلام أتيما إر إسلام أتيما يعني تابع صورة للرب نوليك knowledge yẹn àwọn onímọ̀ wa sọ yìí pé ọ̀rí ń bẹ̀ máa rà mú mẹ́rin. wà kan ló wà mọ́ni àdé àkàlẹ̀ ní máa wà lè rí mọ́ wà máa yà sí bàbá lẹ́tì tẹ̀dí fàánà ilé yìí. pé a fẹ́ lọ síbi pé kí ni jẹ́ mímọ́ kí wàá ní sábàbí gan tó ti wà lọ́bẹ̀ pé ọ̀rọ̀ nọ́lẹ̀ jùlọ ẹ̀ka sọ. ìkùnrin lọ́la máa ń fi taari bí kọ́díyà tìlẹ̀ ilmi. àwọn onímọ̀ ọ̀rọ̀ àfẹ́ àwa débi ọ̀rọ̀ mímọ́ wọn wá fẹ́ yanjú ọ̀rọ̀ ọmọ yìí pé. àná ìdírákùnrin àṣeyà ayé alámàáyé abilẹ̀ wá kẹrin. ìdírákùnrin àṣeyà. alámàáyé abilẹ̀ wá kẹrin. kó o lépa bá nǹkan gẹ́gẹ́ bó ṣe rí bí nǹkan ṣe rí kó o lè fi dí nǹkan múlẹ̀ pé bó ṣe rí rí ìfìyà tí ò ní sí sọ́nù ń bẹ̀ pé mo ròyìn pé. ǹjẹ́ o dá ń pè ní mímọ́ orí ìrìn kó o lépa bá nǹkan bí kó o lè mọ àmọ̀dájú nǹkan ẹ ó pọ̀ ní bò rò ó dá ń pè ní mímọ́ nù ni. wọ̀kọ́ ló ẹ̀dán mọ ní àdírọ̀ kalẹ̀ ìlímà wàkọ́dí àdìrákà kò láṣẹ yín. àwọn onímọ̀ wa jẹ́ oye wa ipe ẹni tó bá ti ní knowledge tó bá ti lè lépa bá mímọ̀ gbogbo nǹkan ló ti lépa bá. wà máa fàtà òní inú wàkọ́dí fàtà kò láṣẹ yín. fàkọ́dí fàtà kò láṣẹ yín. tọ́ bá ti bọ́mọ lọ́wọ́ gbogbo nǹkan pátá ó ti bọ́mọ lọ́wọ́. wà á kọ́ ló àìdánbí àná òní àgàgẹ́ ní máa ti ní owó kọ́ra. kẹfí rọ̀tà tó ṣírú ìlànà náà lè rí limi wà láàkí ń lam tó di kárí omi láfsí ìwádà ní kàlí masal. gàdúrà yìí pé knowledge ohun kan náà lọ́lọ́run pín sí mẹ́ta wọn kò sí ti ń jẹ́ wisdom alihikma ọlọ́dẹ àpè ní láàfù katọ́dẹ àpè ní knowledge náà ní sọ kò sí ti ń jẹ́ mọ́ra knowledge náà lọ́lọ́run bá ń sọ nítorí ìta àpè ní hikma ike ọgbọ́n alihikma tó yíyá lè rí nínú. Ikima ya knowledge wisdom naa ni knowledge. Wale rinu wale hikima tu. Gbọ́dọ̀ jẹ́ ti pé knowledge ni bí knowledge bá ń jẹ wisdom ni knowledge. Knowledge naa ni wisdom. Wagada likale kuliku. Kúlẹ̀ kọ́ bá dé ní múra. Knowledge naa ni tó bá ti fi lè lépa bá tí wọ́n ń pè ní knowledge gbogbo nǹkan ló ti kó. tọ́ba yìí ti bọ́ kò sí nǹkan kan mọ́ tínọ́lẹ́jì ọba ti sí kò sí wisdom tínọ́lẹ́jì ọba di kò sí mora. wọ̀kọ́lì sàdánlẹ̀ rúlà máa wà láhàmà àbí kí sọ àti ṣe yí nínú àlòkùn máa nà láàkí. ọba wa wò lọ́dọ̀ lukman wọ́n ní lukman lọ akim wisdom lọ́nà ń pè lọ́dọ̀ lukman knowledge náà dẹ̀ ni bó ṣe jẹ́ ti yí pé wisdom yìí náà lọ fẹ́ sọ lọ́dọ̀ yaku. alehima salama. ọwọ́ apè ní yìí nímú lọ́dọ̀ lukman
open ni hikma dada yakubu open ni ilimu lo gba to ba so ti lukmanu ni so yi pe wala gari wa bi salu fi ame o ti ta
fọ olóyún rẹ lẹyìn oyún ó tún wá gbé ọgbà kò fọdún méjì ní fíndí ọgá kiri. A ní ṣíkùrù ilé wàlíwàlí dẹ. Ẹdúpẹ́ fẹ́mi ọlọ́run kẹ́ẹ̀sì ṣe dáadáa fáwọn òbí yín méjèèjì. Ẹdúpẹ́ fẹ́mi ọlọ́run kẹ́ẹ̀dúpẹ́ fáwọn òbí yín. Ìláyà ìmọ̀ sí i. Ọdún mẹ́ta ìlú ọlọ́pàdé àbọ̀ wá. Wẹ̀yìnjẹ́ àdàgbàlá ń turi gàbí mẹ́lẹ́ ìsàlẹ̀ dàbí ìrìnnà mọ́ra tuntun rúmọ́. Wisdom lọ́lọ́run tó fẹ́ mú jáde ń bẹ̀ ọgbọ́n pé mọ́ gbọ́. Má sọ olóore àyè fojú tẹ́ḿbẹ́ lóore má sì jẹ́ oore pé a ṣe èrè gbàgbé ìyá àti bàbá rẹ lórí orí mi àwọn wọn ṣe sábà bí rẹ tó fi wá sáyé àwọn wọn wá rí ọ tó fi wá dàgbà níláàkáyé ọmọ ọ̀tún ọmọọṣì ọmọ ntọ́dọ ọmọ tí ọ̀dà ẹ wá bá débi ẹ̀sìn ọlọ́run tó bá di pé wọn bá bùfẹ̀tẹ̀ ẹ wá bá débi ẹ̀sìn. Wọ́n wá gbé ọ wá pé wá gbé wá bọ̀ nǹkan tó ní máa ń pa rẹ̀ that means pé kọ́ wá ṣe bọ̀. Fàlà tó tẹ̀ hàn mọ́. Ọlọ́run ní má tẹ̀lé wọn bẹ̀ ni. Wọ́n sọ ibù má bí dúnìá máa rún fá. Ẹ̀sìn yẹn nìkan ló ní bá wọn ṣe gbogbo dáadáa tó má gbọdọ̀ ṣe fúyà àti bàbá rẹ̀ ọ̀ gbọdọ̀ dín nǹkan kan kù. Sọ ibù má fi dúnìá máa rún fá. Gbogbo ọ̀nà tó dá tí yẹn fi bó bí rẹ̀ ló láyé ọlọ́run fi bá wọn lò. Wọ́n tẹ̀bí ṣẹ̀bí ìlànà ní àná bá ilẹ̀ yìí. Ọ̀nà tí mo bá ti yọ sí máa tọ́ bọ̀. Dùnmọ̀ ilẹ̀ yẹ máa rí jẹ́ oko báwọn náà bí oko ń lè. Ìyàbò tó ta mẹ́rin. Àtiwọ́ àtàwọn náà ọ̀dọ̀ mi lẹ́ ń darí padà bọ̀ wá sí èmi ní jọ́ọ̀jì. Kò sẹ́ni tó lè jọ́ọ̀jì nù yín kò sẹ́ni tó lè sọ bó ṣe rí èmi rán bá ní wàá sọ bó ṣe rí. Ìyàbò ó tún mọ̀ pẹ̀yẹ́ ọmọ mi. Ìnáà